gbẹ̀gẹ̀ aláyàwó gànjẹ́ àrùn kò ló tó kó wá sí òye ó lé wà zanzan ṣé wo dada bó ṣe á kún wà zọ àkún ẹ á wà gàn o bí àṣẹ bi ẹnu ayé mọ abẹlé ṣé wo dada ẹjẹ ó jẹun owó dada òwe gàgẹ̀ aláwọ̀ wù ó wù ihò ṣé wí ihò yìí wọ́n bọ́ aṣì wà jẹ bí ihò yìí ṣé ìdábẹ́jẹ o wà ṣẹ́gun ó wà wọ́n o wà ló wà àyà yín bẹ̀jẹ̀ òṣìmúnagé ebie òbẹ̀lágbìyí ìdẹ̀wọ́kù ṣì àdáwò tó kọ́ ní lọ́gbẹ́gbẹ́yì ọ̀sùn níbi dáyì ẹ̀sọ́wọ́n làwọn àgbà àṣẹ̀fọ́yì ẹ̀sọ́wọ́n làgbà ní wàjídà ṣẹ́yà.